Olúwéré tó bá fi lè fún mi lọ́mọ àkọ́bí mi n ó fi wá júbà lọ́dọ̀ rẹ. Olúwéré ní sódà ọlọ́jú ó ní àá ìwọ kan sáà fún mi lọ́mọ. Kò pẹ́ kò jìnnà Olúrónbí lóyún ó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ó wá tó àkókò láti mú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ. Ló bá igi ìrókò Olúwéré pé Olúwéré ṣébí ìwọ ló fún mi lọ́mọ ẹ̀ kí n tún wá dá padà fún ọ kó lè ṣèèṣe ó sàmọ̀ pé ń bí kan rí. Olúwéré ni sọ ti gbàgbé ẹ̀jẹ̀ tó jẹ ni ìwọ ló ní ọmọ àkọ́kọ́ tó bá kọ́kọ́ bí èmi ló fún un. Ìrókò Olúwéré ni ìwọ ti sọ èmi ti gbọ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni yóò rí. Ká má fọ̀rọ̀ gùn bí Olúrónbí ṣe fi ọmọ rẹ̀ bó ṣe fà á kalẹ̀ nù o torí pé Olúwéré ní kò sọ́nà àbáyọ.